kí n kúkú fẹ́ kan fọ́gbà yẹn ga kí gbogbo nǹkan tí ń rùn ó lè tán lẹ̀. tí ẹ rí ọkùnrin tó gorí ààyò obìnrin kan tó wá lọ dá yẹ̀yẹ́ rẹ̀ lẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ tiẹ̀, gbogbo ẹni tó bá tú àṣírí òbò àṣírí rẹ̀ ò ní bò tí ì jáde láyé. orí ibú àárín àwọn oníṣẹ́ ọwọ́ ló sì ti kọ́mọ́n jù. obìnrin tá a bá lájọṣepọ̀ ẹ bá ti wá dénú sáìtì àwọn bíi wẹ́dà, kápẹ́ńtà, bíríkìlà, ẹlẹtírísà, plọ́mbà, àwọn oní pop, ẹ wà dá yẹ̀yẹ́ ọmọ ọlọ́mọ lẹ̀, ó ń tọ́ ó ní jèrè tí èkú. ó sì kọ́mọ̀ láàrin àwọn ọ́fíìsì náà, àwọn alákọ̀wé ní ọba dálẹ̀ lọ́fíìsì wọn dálẹ̀ ní ọtí. báwọn ni ọmọ yẹn ọmọ onídọ̀tí yẹn gbogbo abẹ́ rẹ̀ ti jìn, ó ti lami, ó ń rùn. lóbìnrin tó ọmọ yí ẹ̀bẹ̀ àti iye fọ́ńkọ̀ àti gbogbo ẹ̀bùn orí ibú tí ọ̀tọ̀ sí tó gbé lọ fún tó pọ̀ fẹ́ gorí àyẹ̀ ogun tán lọ́dá yẹ̀yẹ́ ẹ̀ lẹ̀. ọ́ sẹ̀sẹ̀ tẹ̀ jáde láyé ni. àtìgbà mọ́ àbájẹ́lọ̀ mo ti gbọ́n tí gẹ́fẹ̀rẹ̀ mi kan bá wá tọ́yẹ̀ mi kan bá fi lè béèrè lọ́wọ́ mi pé ẹ̀mí ló ṣe báwo lọmọ yẹn ṣe rí, èpè tí ń ó gbèsè kò ní mọ́ lórí ẹ̀ tí èkú. ẹ̀gbọ́n kan wá scott lọ́dọ̀ mi, ọmọ nọ́ọ̀sì kan wá kọjá ládùúgbò wa, ọmọ yẹn ò sì ga ṣùgbọ́n lọ́jọ́ lórí. ẹ̀gbọ́n yẹn bá tóòsì ẹ̀, ọjọ́ náà ló mú wa lọ́dọ̀ mi, ọjọ́ náà ló bá sùn. ọmọ yẹn kúrúgboko ọmọkódó ọmọ kìnní kan ṣe tí wọ́n mọ̀ pé ẹ̀sìn tóun ó ṣe tóun èkú nu. nígbà tó ọmọ nọ́ọ̀sì gbìyànjú ńgbà nǹkan oṣù ọ̀wá kò ròyún sẹ́. ẹ̀gbọ́n sì ti yẹ̀yẹ́ rẹ̀ pé kúrúgboko ni gbogbo wa ti sọ́ dorí àti ń kọ́. ọba gbóyún dé ojú ń tí ẹ̀gbọ́n tọmọ yẹn bá ti wá ń kọjá lọ tó ń toyún, àwọn ọ̀rẹ́ wa dálé gà kúrúgboko ẹ̀gbọ́n ní lọ́gbọ́n ẹ jáwé ni orí dàbí ayé fẹ́ bàjẹ́ ni. gbogbo ọmọ tó bí inú ilé ẹ̀gbọ́n ló bí sí báyìí. wọ́n yẹ̀yẹ́ obìnrin ànímọ́tòrọ́kọ àtìyàwó tán jọjà tọkọ sì dùn báyìí títí ń báyàwó rẹ̀ lérí ìwọ olórí burúkú onídọ̀tí ìwọ olóòórùn yìí. irú ẹ̀ náà ń sọ ni mọ̀kàn mánéjì ọmọ tó bí gan-an káwọn kan sára ìgbà ni ìwọ́tábẹ́ ń rùn ìwọ́tábẹ́ tóbìnrin lèèyàn máa ń sọrú yùn fún. kódà kò bìnrin ó jóná dandan kó jó ní òfò. má yẹ̀yẹ́ rẹ̀ bọ́ bá gorí àyà rẹ̀ bọ́ bá fẹ́ kọ́ lóun yẹ̀yẹ́ rẹ̀. obìnrin ẹni àpọ́nlé ipò bí ilé dọjọ́ ọkùn tèmi ni èmi tó yẹ pé mo mọ yí wọn.